ọmọ Yorùbá àtàtà àwọn ti dé o lórí ètò òwe pọ́nbélé tá a máa ń gbọ́ lójoojúmọ́. Òwe òní ó ti lékè ńkà, ẹ ti mọ̀. Àdúpẹ́pẹ́ yìí tẹ́ máa ń ṣe onígbọ̀wọ́ ètò yìí tẹ́ fẹ́ràn ètò èdè Yorùbá dáadáa. Mo kí yín o, ní nìkan jẹyìn ọdún yín. Àṣà wa dá o, ọmọ Yorùbá, àṣà wa rẹwà lọ́pọ̀lọpọ̀. Yorùbá mà dùn bí àgbáyìn gan. Òwe pọ́nbélé ńlá tí mú wá. Àwọn òwe tá a máa ń pa ńlẹ̀ Yorùbá tá a máa ń pakù láàbọ̀, wọn la wá ní ká wá tàn mọ́lẹ̀ sí. Àwọn òwe pọ̀ jàǹtìrẹrẹ tó jẹ́ pé àbọ̀ la máa ń pa á. Òwe wo gan la fẹ́ lọ wò lónìí tí Yorùbá bá ní òwú tí ìyá gbọ̀n lọmọ ó ràn, òwú tí ìyá gbọ̀n ńlọmọ ó ràn. Ṣé àti pátán ara àti ìpátán báwa ni Yorùbá ṣe ń patán? Yorùbá ní òwú ìyá gbọ̀n lọmọ ó ràn. Òun ló dífá fún ọmọ alápatà tó jogún ọ̀bẹ. Òun ló dífá fún ọmọ alápatà tó jogún ọ̀bẹ. Bí Yorùbá ṣe ń patán nù, apátán rẹ nu. Ọmọ Yorùbá ni mí, ọmọ Yorùbá níran mi. Ìbà fún Èjìrẹ́ ló kọ mí o. Yorùbá dùn, kódà ó dùn bí àgbáyé.